الكريم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا وارزقنا العمل بهما بجائزاتك المقدسة اللهم آمين. adúpẹ́ Ọlọ́run الحمد لله. ayé anabiwa Muhammadu sallallahu alayhi wa sallam. àlékún ìkẹ́ ìgẹ̀ fúnṣẹ́lá ọ̀gá wa anabiwa Muhammadu sallallahu alayhi wa sallam. àṣẹ́kùbọ̀ àṣàlátù fúnṣẹ́ Ọlọ́run Muhammad sallallahu alayhi wa sallam. gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ wá kalẹ̀ tí wọ́n ti lọ Ọlọ́run mọ́sà bá wa bùkúrí àlùkìyámọ̀ gbogbo wọn. amina ya Allah. ìkẹ́ rẹ̀ Ọlọ́run tí ò ní tángbà kan Ọlọ́run mọ́sà bá wa ṣe fún gbogbo wọn. amina ya Allah. ó fi dérí òkú mùsùlùmọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bo àṣírí ẹ̀ lọ́wọ́ báyìí àwọn kan lájọ bẹ̀rẹ̀ Ramadana àmọ́ bọ́lọ́run fẹ́ lọ́jọ́ tòní wọ́n ti dẹni ilẹ̀. alhamdulillah. ọba tí ó wá kà wá kún kì í sọgbọ́n wa kì í ṣe ète wa kì í ṣàgbára wa kì í ṣe padà tọ́lọ́wọ̀n ọba tó fi wá ṣẹ́ èmi àti ẹkù lónìí. alhamdulillah. ọlọ́run wọlá gbogbo àwọn ẹrú rẹ̀ tí wọ́n ti wá bàrẹ̀ Ọlọ́run ó fi dérí Maulana Amirul Jaysh. radiyallahu ta'ala anhu. ọlọ́mọ́sà bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún gbogbo wọn. amina ya Allah. ìgéfèrè lè àbòdì ìkàyà háyà sọláàtì. ya Rabbi ya Ghaffar. ya Rabbi ya غفار اغفر لعبدك يا صلاتي. بسم الله قل هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. ọjọ́ òní òun náà ní Laylatul Qadri wa ọba tí ó tún ṣe ìtọ́dún yìí tó ṣe é nírọ̀rùn fún wa ọba náà la dúpẹ́ fún láfẹ̀yìn fún. alhamdulilayi. ọba tá a dúpẹ́ fún yìí òun náà ló sọ pé bẹ́yàn bá dúpẹ́ oore á tún gbà mí sí lọ́dọ̀ òun ni. làkàlẹ́ amúdù ìyá dàlíjù di wàlẹ́ fọ́dílì wàlẹ́ òǹlà. ọba tó ṣe é nírọ̀rùn fẹ́mi àti ẹ́ jíjẹ múmu wa Ọlọ́run òjò lé. làkàlẹ́ amúdù ìyá dàlíjù di. bó o ti ń pariwo tó pé orí jẹ orí mu ta ni ń bẹ tí orí jẹ tí orí mu. làkàlẹ́ amúdù ìyá dàlíjù di. ọba yìí ní ń fún wa jẹ ní ń fún wa mu ní ń fún wa ná ní ń fún wa lò. wàlẹ́ fọ́dílì wàlẹ́ òǹlà. bó ti mọ ní ọmọ ipò wa jíjọ kan ò ní rí nǹkan fi sẹ́nu kò sí. wàlẹ́ fọ́dílì wàlẹ́ òǹlà. ọba tó wá ṣe ìrọ̀rùn Ramadan fún wa tí ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ tá a fi wá wà nínú Laylatul Qadri báyìí ọba náà la dúpẹ́ fún. dàbàrọ̀ kìtà tún pin mọ̀dáṣáhùn wàtàmúnà. dàbàrọ̀ kìtà tún pin mọ̀dáṣáhùn wàtàmúnà. Ọlọ́run má ṣe léyìí lọ́yọ̀ kan tá a ṣe tá a fi dágbére fáyé. àmídìtú ìlàhí. Ọlọ́run já sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. àmídìtú ìlàhí. ẹlòmíì àjọ ń palẹ̀mọ́ pájọ sọdún ni àmọ́ kò ní sọdún. àmídìtú ìlàhí ìzàpọ̀ nàmúrọ̀ dáná. ẹlòmíì àjọ mọ́ palẹ̀mọ́ pé àjọ dunnú níjọ ọdún ni gbogbo ọdún tó wọ́n ṣe inú sàárè ni ó ti ṣe. ìzàpọ̀
أعطانا مرادنا ẹ̀rẹ̀ lomi yóò kàn sùn kò ní í jí mọ́. إذ أعطانا مرادنا gbogbo orú àdánwò bẹ́ẹ̀ ọlọ́run má fi kàn mí má fi kàn wọ́n náà. لمن شاء يعطي أو لمن شاء يحرم لمن شاء يعطي أو لمن شاء يحرم. abẹ́lómi àjọ ń palẹ̀ mọ́ ọdún ni àmánú pírọ́blẹ̀mù ni ó ti sọdún. أمدت إلهي ọlọ́run àtẹ̀mí àti ẹ má jà sọdún nù pírọ́blẹ̀mù. أمدت إلهي ẹlòmíì níbi àgbákò ayé ibi ntó mọ̀ ọ́n mọ̀ọ́sẹ̀ àti ntí ó mọ̀ ọ́n mọ̀ọ́sẹ̀ nínú ẹsẹ̀ ó di ilé lọ́rùn ni. أمدت إلهي إذ أعطانا مرادنا. ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ àdánwò àgbákò ó kéré ó tóbi má fi kàn mí má fi kàn ẹ́. إذ أعطانا مرادنا. ọláàánú oṣù ramadana ọláàánú Lailatul Qadri ta wà ń bẹ̀ yìí ọlọ́run gbogbo tí ń jẹ́ aburú gbà ọlọ́run gbé jìnnà sí wa. إذ أعطانا مرادنا. ọlá àlùbáríkà tí ń bẹ lóru òní. لمن شاء يعطي. ọlá oríire tí ń bẹ lóru òní. لمن شاء يعطي. ẹni kádàrá rẹ̀ ti yípo tó yípo ẹni kádàrá rẹ̀ yípo ọjọ́ òní ọlọ́run ó ṣàánú ẹ̀. لمن شاء يعطي أو لمن شاء يحرم. bàbá wa alhaji wa Ismailu ọlọmọsà bá wa ṣe dáadáa fún wọn. لمن شاء يعطي أو لمن شاء يحرم. لمن شاء يعطي أو لمن شاء يحرم. ọlá oṣù àlùbáríkà tọ́lọ́ ń sọ alukurani kalẹ̀ tá a wá wà ń bẹ̀ báyìí. لمن شاء يعطي. a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من 1000 شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. ẹ dákun gbogbo ẹni ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kó bá ń kan sáárá sọ́lọ́run pé ọlọ́run ṣeun tó dáhùn sí pé Allahu Akbar. إنا أنزلناه في ليلة القدر. òru tá a wà ń bẹ̀ yìí òru àlùbáríkà ni òru rẹ ni òru náà lọ́lọ́run sọ kùránì kalẹ̀ fún ṣe ọlọ́run àtàwọn àlùmọ́ rẹ̀. إنا أنزلناه في ليلة القدر. وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من 1000 شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. حدثنا قتيبة بن سعيد حدثنا إسماعيل بن جعفر. إنا أنزلناه في ليلة القدر. قتيبة وبوا سورو إسماعيل وما جعفر أوانا بوا سورو. إنا أنزلناه في ليلة القدر. أبو سهيل وما باباري ana abiyihi àwọn náà bá wa sọ̀rọ̀ àwọn ni wọ́n wá sọ pé yálà wa Aisha wọ́n sọ pé. Inna anzalnahu fi laylatil qadr. taharraw laylatal qadri fil witri min al-ashri al-awakhir min Ramadan. Wa ma adraka ma laylatul
Laylatul Qadr. wọ́n ní ẹ wá Laylatul Qadri wọ́n ló ń ṣe ọlọ́run àwọn ni wọ́n sọ pé ẹ wá ntí ń jẹ́ Laylatul Qadri ẹ wá síbi àwọn nǹkan tí ò ṣe é pín sí méjì. Wa ma adraka ma Laylatul Qadr. bíi 21 bíi 23 bíi 27 àwọn nǹkan tó ṣe pé kò ṣe é pín sí méjì wọ́n là nẹ́bí ní ìgbà tó yẹ kẹ́ ẹ wá Laylatul Qadri sí. Wa ma adraka ma Laylatul Qadr. tabalọ̀ wọnú Sahihu Bukhari nínú àdìsí 1113 àdìsí 1913 Laylatul Qadr. àdìsí tó ń ṣe ọlọ́run ti sọ bẹ́ẹ̀ nínú àdìsí Bukhari ẹ bá níbẹ̀. Laylatul Qadr khayrun min alfi shahrin. àṣẹ gbogbo wa la ṣoríire. Laylatul Qadr khayrun min alfi shahrin. àtẹ̀mí àti ẹ lóru tòní àti ṣoríire. Tanazzalul malaika. gbogbo tí ń jẹ́ ẹkún èmi àti ẹ ọlọ́run mọ́sàbá wa sọ́ dẹ̀rín. Warruhu fiha. àgbákò ó kéré ó tóbi ọlọ́run mọ́sà gbé yàgò fún wa. Bi'idhni rabbihim min kulli amrin. Salamun hiya hatta matla'il fajr. tá a fi máa yí òru tá a wà ń bẹ̀ yìí kí n tó lọ òru tá a wà ń bẹ̀ yìí òru àlùbáríkà ni. Inna anzalnahu fi laylatil qadr. inna laylatal qadri fadlan aziman inda Allahi ta'ala. Inna anzalnahu fi laylatil qadr. òru Laylatul Qadri tá a wà ń bẹ̀ yìí ó ní ọlá rẹ̀ tóbi lọ́dọ̀ Ọlọ́run. Wa ma adraka ma laylatul qadr. anzalallahu ta'ala fiha al-Qur'an nínú òru náà lọ́lọ́run sọ al-Qur'an kalẹ̀ fanabi. Wa ma adraka ma laylatul qadr. tọ́lọ́wọ́n bá fi ń sọ nínú aya al-Qur'an ní pé inna anzalnahu fi laylatin mubarakatin inna kunna munzirin. Inna anzalnahu fi laylatin mubarakatin. Inna kunna munzirin. tuktabu fiha al-a'mar wal-arzaq. Inna anzalnahu fi laylatin mubarakatin. ẹni ẹ̀mí rẹ̀ kúrú òru tí wọ́n máa kọ ẹ̀mí gígùn fún yàn láwa yìí. Inna kunna mundirin. wal-arzaq ẹni tó ṣe wípé àti jẹ tàárọ̀ àti tọ̀sán lé fún òru tí wọ́n ti tọrọ àsìkí fún yàn láwa yìí. Inna anzalnahu fi laylatin mubarakah. ẹlòmíì oṣù kan ló kù tí ó kú. Inna anzalnahu ẹlòmíì ọjọ́ kan ló kù tí ó fi kú. fi laylatin mubarakatin. ọdún kan ló kù tí ó fi kú. Fi laylatin mubarakatin. ẹlòmíì bó bá ṣe tọdún yìí tán kò ní ṣe tọdún tí ń mọ̀. Fi laylatin mubarakatin. ọlọ́ni ń múlì kìtáàbì ọ̀dọ̀ èmi ọlọ́run ọba ló wà àmọ́ òru tèmi ọlọ́run máa yí kádàrá bú padà sí dáadáa òru ń mọ̀ wáyé. Anzalnahu fi laylatin mubarakatin. ẹni tí ń tọrọ jẹ tó bá jẹ tàárọ̀ kò mọ bí ó ti jẹ tọ̀sán dépò talẹ́ dépò tijọ́ kejì òru tọ́lọ́run máa yóòyàn ní. Inna tí wọ́n náà anzalnahu gbẹnu tì lóru òní. fi laylatin mubarakatin. Laylatul Qadri khayrun min alfi shahrin. òru tá a wí ó ní oore ju ẹgbẹ̀rún oṣù tí ń bẹ láyé lọ. Laylatul Qadri khayrun min alfi shahrin. Anabi sallallahu alayhi wa sallam qala man qama Laylatal Qadri imanan wa ihtisaban ghufira lahu ma taqaddama min dhanbihi. Laylatul Qadri khayrun min alfi shahrin. Anabi lẹ́ni tó bá dìde lóru tòní
lóru Laylatul Qadri tó dìde pẹ̀lú ìmánì tó dá ìmánì tó lálàáfíà kìí ṣe ìmánì ọ̀lẹ o. Laylatul Qadri khayrun min alfi shahrin. Ànábì lọ́lọ́run ọba yóò fẹ́rí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ síwájú Ọlọ́run ó forí ẹ̀jìn. Laylatul Qadri khayrun min alfi shahrin tanazzalul malaika war-ruhu fiha bi'idhni rabbihim. Tanazzalul malaikatu fiha. Ọlọ́run òru tá a wí Ọlọ́run máa sọ àwọn màláíkà kalẹ̀. Tanazzalul malaika. Litahuqqal muslimin wa tamla'a al-arda bil khayri war rahma wal maghfira. Tanazzalul malaika. Àwọn màláíkà wọ́n kún kẹ́kẹ́kẹ́ wọ́n rọ kiri ká gbogbo ọmọ èèyàn nínú ayé. Tanazzalul malaika. Òru tá a wà ń bẹ̀ yìí àwọn màláíkà Ọlọ́run ní kó sọ̀kalẹ̀ ojú tiwa ò ní rí wọn ni. Tanazzalul malaikatu war-ruhu fiha. Wa tamla'a al-arda bil khayri war rahma wal maghfira. Ọlọ́run ní ó yá ìkẹ́ èmi Ọlọ́run àánú èmi Ọlọ́run àforíjì èmi Ọlọ́run ẹ má bá ń búlù wọn. Tanazzalul malaikatu war-ruhu fiha bi'idhni rabbihim min kulli amrin salamun hiya hatta matla'il fajr. Màrọ́wà Tirmizi agbawa nù àdìsí Tirmizi nínú àdìsí 3513. Laylatul Qadri khayrun. Wa Ibn Majah a sì gbà wá nínú àdìsí Ibn Majah 3850. Min alfi shahrin. An Qutaybata an Ja'far bun Sulaiman. Min alfi shahrin. Ad-Daba'i an Kahamasi bun al-Hasan an Abdullah bun Burayda. من ألف شهر. عن عائشة رضي الله عنها قالت قلت يا رسول الله إن وفقت أو علمت أي ليلة القدر ما أقول فيها. من ألف شهر. كتيبة أقبعوا من ألف شهر. جعفر وما سليمان الدبهي لا تدو كاسو ọmọ Hasan ọmọ Abdullahi ọmọ Burayda wọ́n ní yàlla wa Aisha wọ́n sọ pé. min alfi shahri tanazzalul malaika. yàlla wa Aisha wọ́n béèrè lọ́wọ́ ọkọ wọn ọ̀gá wa olólùfẹ́ wa anabi wa Muhammadu. tanazzalul malaika. pé ya Rasulallah ìdóńsẹ́ Ọlọ́run ìwọ̀n fàtú. Tọ́lọ́run bá fi mí ṣe kòńgẹ́ òru Laylatul Qadri tá a wí àwọn alimtu ayyu laylatil qadri àbí mo wá mọ̀ pé òru yìí gan ni òru Laylatul Qadri ma aqulu fiya ìrẹ́ ọkọ mi kí ni kí n mọ̀ wí mbẹ́. tanazzalul malaika war-ruhu fiha. faqala sallallahu alayhi wa sallam. tanazzalul malaika. Ànábì wa wá sọ fún wa wípé. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. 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 Ànábì ní tẹ́ ma wí bẹ́ẹ̀ nù ni. Allahumma. Rawahu Ahmad wa Nisa'i. Innaka afuwwun. Àfàwà Ahmadu ni wọ́n gbà wá àti Nisa'i. Tuhibbul afwa. Wa Abu Dawudu. Fa'fu anna. Wal Bayhaqi náà sọ wọ́n gbà wá. Allahumma. Biduni karimin. Àwọn àmì àní Allahumma innaka afuwwun karimun. Wọ́n ní kò sí kẹ̀rímù ń bẹ̀. Allahumma. Bá Nábì ti wí gangan ni pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Innaka afuwwun. Ìyapa ẹnu wa pọ̀ lérí ẹ̀. Innaka afuwwun. Tuhibbul afwa. Indal ulama. Àwọn àfa ìyapa ẹnu lérí rẹ̀ pé kẹ̀rímù ń bẹ mẹ́ kẹ̀rímù ó sì mẹ́. Tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun tuhibbul
العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف عنا. ká tó lọ bẹ̀ gbogbo ẹni tó ṣe wípé òun náà fẹ́ béèrè oore lọ́dọ̀ Ọlọ́run lónìí. Allahumma ẹ dákun torí Ọlọ́run ẹja pìwàdà. innaka afuwwun. Ramadan ní lọ Ọlọ́run ọlọ́bi kan. Innaka afuwwun. Ramadan ní lọ má jẹ́ kí wàá re tó ń wù nù Ramadan má jò lọ. Innaka afuwwun. Ramadan ní lọ ẹnu tó kó dúró nínú Ramadan tó fi sọ̀sọ́kúsọ tó fi já wáyà tó fi bà tèèyàn jẹ́ má jẹ́ kóhun náà lọ. Tuhibbul afwa fa'fu anna. Orin wo la kàlábùjá ń jò ní. Wa laylatul qadri ya Rabbana. Aninina sa'adata afiyana wa matilabuna zahiru lana bi hurmati khairi khalikillah. Wa laylatul qadri ya Rabbana aninina sa'adata afiyana wa matilabuna zahiru lana bi hurmati khalikillah. Má torí pé a ní Ọlọ́run ọba yóò ṣe gbogbo nǹkan fún wa lóru tòní kó o tún máa wá wo èrìbù kó o máa sọ̀rọ̀ lẹ́yìn kó o máa ṣe àgbákò lẹ́yìn. Wa laylatul qadri ya Rabbana. Gbogbo aburú tí ń bẹ lọ́wọ́ rẹ kí Ramadan tó dé tó jùlẹ̀ kí Ramadan tó dé. Ramadan ní lọ yìí má tún gbé aburú náà mọ́. Wa laylatul qadri ya Rabbana. Bọ́ bá fẹ́ máa dán láéláé táyé rẹ tó fẹ́ kó máa ta sánsán láéláé tó fẹ́ káyé rẹ kó nítumọ̀ gbogbo eré ibú tí ń bẹ lọ́wọ́ rẹ ojúlẹ̀ pátápátá. Wa laylatul qadri ya Rabbana. Aninina sa'adata afiyana. وما طلبنا زائله لنا بحرمة خير خالق الله. Gbogbo tí ń jẹ́ràn òsì ọlọ́mọṣá yàyà wa lápò. Wa laylatul qadri ya Rabbana. Ọmọ mi rántí ọba ayé kan ọba ní ó sì láṣẹ lẹ́nu. Wa laylatul qadri ya Rabbana. Ó wá fẹ́ lo ipò ọba rẹ̀ níjọ́ kan ọba tá a wí ó wá ní ẹ lọ bá ń pe àwọn uzara wùmí wa. àtàyẹ omi tọ́lábàlì mẹ́lìkú min thalathati min uzara èyí. Wa laylatul qadri ya Rabbana. ẹ bá ń pe àwọn báńgbọ́lá mi mẹ́ta ẹ bá ń pe wọ́n wá. Anilina sa'adata afiyana. àwọn sàràkí rẹ̀ nínú wọn àwọn mẹ́ta wá dé ó ní mo fẹ́ bẹ̀ yín níṣẹ́ iṣẹ́ tí mo sì fẹ́ bẹ̀ yín ẹ gbọ́dọ̀ má jẹ. Alilina sa'adata afiyana. wọ́n ní kábíyèsí kẹ́pẹ́ iṣẹ́ wo lẹ fẹ́ bẹ̀ wá. Alilina sa'adata afiyana. ó ní iṣẹ́ tí mo fẹ́ bẹ̀ yín ni wípé àyà àkúzà kìísùn ẹ lọ́ọ́ bá ń wá àpò ńláńlá ẹnì kọ̀ọ̀kan ẹ bá ń gbé àpò kọ̀ọ̀kan fún wọn. Anilina sa'adata afiyana. wa yazhaba ila bustanil qasri yamla'ahu bitayyibati thimar. Alilina sa'adata afiyana. kábíyèsí ni àpò tí mo fún yín yìí ẹ wá lọ síbi oko mi. Wa laylatul qadri. gbogbo èso tẹ bá máa kọ́ da ẹ sá síbẹ̀ ẹnìkọ̀ọ̀kan yín ẹ sá síbẹ̀ kó kún. Ya Rabbana. àwọn bá ń gbọ́lá wọ́n wá ń wora wọn báyìí pé irú àwa ni ọba ó tún máa bẹ̀ ní irú iṣẹ́ báyìí. Alilina sa'adata afiyana. táwọn ẹrú ń bẹ táwọn tí o tó wa tí wọn ò tó bá tẹ ẹsẹ̀ wa tí wọ́n ń bẹ ọba tí wọ́n ń bẹ wá ní iṣẹ́ jákujàku báyìí. Alilina sa'adata afiyana. ẹ bá ń kan sára sọ́rọ̀. Wa ma bilaguna za'ilu lana mi hurmati khayri khalikillah. àwọn
wàzírì rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta náà bá gba bí oko ọba lọ lóòótọ́. وليلة القدر يا ربنا ìkan nínú wọn òun sa àwọn èso tó dáa tó lálàáfíà ọ̀sà àwọn èyí tó fresh ọ̀sà tó kún. ليلة القدر يا ربنا ń bá ọkàn rẹ̀ sọ pé àkókò mọ̀ tán fẹ́ fi ṣe. أنلنا سعادة عافينا. ẹlẹ́ẹ̀kejì òun sa ìlàjì tó dáa ọ̀sà yìí tí ọ̀dà sí ìlàjì pé kí ni iṣẹ́ òṣì tán bẹ̀ wá nísìn. أنلنا سعادة عافينا. ẹlẹ́ẹ̀kẹta òun ò tiẹ̀ sa yìí tó dáa rárá. أنلنا سعادة عافينا. ibi tí inú ń bí i dé pé irú àwọn náà wà ń bẹ̀ ní iṣẹ́ jákujàku báyìí. أنلنا سعادة عافينا. wọ́n wá ń bẹ̀ wá ní ká máa lọ sa èso wa. أنلنا سعادة عافينا. àwọn dòǹgárì ń bẹ́ ń bẹ̀ tí ọ̀ràn kò rán wọn wọ́n ń bẹ̀ wá ní iṣẹ́ burúkú. وما طلبنا إليه لنا من حرمة خير خلق الله. أننا وليلة القدر يا ربنا àìdí àgàn. أنلنا سعادة عافينا. ọlọ́run wọlé láti lè kádìrì ọlọ́run máa ń jí kí karama kíámà wọn. وما طلبنا زائل لنا. wọ́n wá kó ìtọ́ba tó bẹ̀ wọ́n kò dé ààfin ọba. أنلنا سعادة عافينا. ọba lẹ́yìn tí kò dé wọ́n làwọn kò dé. ọba ní àṣẹ tí mo fẹ́ pa nísìnyí ni pé ẹ lọ́ọ́ bá ń ṣí ẹ̀wọ̀n ẹ lọ́ọ́ kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta sẹ́wọ̀n. أنلنا سعادة عافينا. oṣù mẹ́ta lẹ́sìn lò lẹ́wọ̀n tí mo fẹ́ fi yín sí. أنلنا سعادة عافينا. wọn ò sì gbọ́dọ̀ fún yín lómi wọn ò gbọ́dọ̀ fún yín lóúnjẹ ntẹ jáun òun náà lẹ́ẹ̀ máa jẹ. أنلنا سعادة عافينا. وما بلغنا زائل لنا من حرمة خير خالق الله. ẹlòmíín bá wà wá sí kò ní tẹ́tí. ليلة القدر يا ربنا. gbogbo transformer tá a gbà lọ́dọ̀ bàbá òun ní ṣiṣẹ́ lára wa títí dè ní. ليلة القدر يا ربنا. bàbá àwọn àjọ àmì ìrùjẹsà àìsè nǹkan mi à ń dàbí òkú báyìí. ليلة القدر يا ربنا. gbogbo ntẹ́yìn náà fi já afá lọ́la òun là ń sọ yìí. أنلنا سعادة عافينا. gbogbo ọ̀rọ̀ tí ń sọ láti inú ramadana kí ní kẹ́ni kọ̀ọ̀kan máa sọ lẹ́yìn ramadana. أنلنا سعادة عافينا. a kà máa sọ̀rọ̀ lásán a ní hujja tá à ń sọ ni. أنلنا سعادة عافينا. وما طلبنا زائل لنا بحرمة خير خالق الله. ọba ọlọ́run ọba tí ò lójútu láyé. Laylatul Qadri ya Rabbana. أنلنا سعادة عافينا. وما بلغنا ساهل لنا بحرمة خير خالق الله. ẹ máa wo ọlọ́run. Laylatul Qadri ya Rabbana. ó ní ẹ ti jáde ó yẹ kó wọn lọ nú ẹ̀wọ̀n ká máa lọ kó wọn máa kó tí wọ́n já àwọn èso tá a ní ká já wa àwọn náà wọ́n ní àwọn wọn jẹ́. Laylatul Qadri ya Rabbana. wọ́n bẹ lẹ́wọ̀n bẹ́ẹ̀. أنلنا سعادة عافينا. ẹni ó já yìí tó fúlù nínú àpò òun gbádùn ń jẹun tó wù mẹ́. أنلنا سعادة عافينا. ẹni tó já ààbọ̀ ìlàjì àpò àti èyí tí ó da tó jẹ́ lájì ńgbà tóun náà jẹ ìlàjì tó da tán kò rí nǹkan míì jẹ mọ́. أنلنا سعادة عافينا وما بلغنا. ẹni tó já èso tí ó da tó yẹ pé kìkìdá èyí tí ó da lòun já látòkè délẹ̀ òun ò tiẹ̀ rí nǹkan kan jẹ inú ẹ̀wọ̀n ló kú sí. أنلنا سعادة عافينا وما ó kú sẹ́wọ̀n بلغنا. ni èyí tóun já ìlàjì
àtẹ̀yí tó da àtẹ̀yí tí ò da àárẹ̀ náà ló gbé jáde. àní lílà sàádàtà àfihànà. èyí tó já èyí tó da ó fresh jáde ni. àní lílà sàádàtà àfihànà. àsọ̀wé ni. wà má túlábùnà. òwe ni òwe ni. wà má túlábùnà. fa ayyu naw'in anta. mo wá dájú kọ wọ́ tó ń gbọ́ mi lónìí. ayyu naw'in anta. ìran wo ni wọ́n fẹ́ jẹ́ láyé. wà má túlábùnà. sáìlì hùlànà. bihuri mati khayri khalikillah. ìran wo lèmi fẹ́ jẹ́ láyé. ìran wo farabalẹ̀ ni wọ́n fẹ́ jẹ́ láyé. fa antale ana filibustani duniya laka horiyatun. Laylatul Qadri ya Rabbana. ẹ̀rí gbogbo wa oko tayé oko tọlọ́hun ni gbogbo wa wà láyé. wa Laylatul Qadri. ẹ gbọ́. ya Rabbana. fa antale ana fi bustani duniya laka horiyatun. oko tọlọ́hun tayé ni gbogbo wa la wà yìí. òun kálukú ṣe ń tó wù ú. ẹlòmíì ò kírun ẹlòmíì ò ní kí ẹlòmíì ò gbààwẹ̀ ẹlòmíì ò ní gbà ẹlòmíì ò ṣe dáadáa ẹlòmíì ò mọ ṣàbúrú ẹlòmíì ò mọ sọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn ẹlòmíì ò mọ ṣe jàmbá ẹlòmíì ò mọ pààyàn lẹ́kún. laka huriyatun òun kálukú ló ní fírídọ́ọ̀mù tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Laylatul Qadri ya Rabbana. ó wá ní sọ fún ọ wípé walakin gadan inda ma'amuru malakali muluki antusijana fi kọburika. tó bá di lọ́la tí ọba mi bá ní kí wọn náà wọnú ẹ̀wọ̀n tiẹ̀ ẹ̀wọ̀n owó lẹ́wọ̀n tọ́lọ́hún òun náà nínú sàárè. wa Laylatul Qadri ya Rabbana. ẹ̀wọ̀n nu sàárè tọ́lọ́hún bá ní kí wọn náà wọ bẹ kémi náà wọ bẹ iṣẹ́ wo ló present fọlọ́hún. Laylatul Qadri ya Rabbana. anilina sa'adata afiyana wa matlabuna sa'ili ulana bihurmati khayri khalikillah. yàní ìpè gbogbo wa la wà láyé nísìnyí kálukú ṣe ń tó wù ní. wa Laylatul Qadri ya Rabbana. wọ́n sọ fún ọ̀pọ̀ kó ṣe dáadáa òun wò pé dáadáa wo la máa ń ṣe jáma sàbò jáma jayé orí wa lọ. wa Laylatul Qadri ya Rabbana. máa ṣe fàájì bó ti wù ọ́ yàtọ̀ bá dénú sàárè nítorí bá ṣe wọ́n béèrè lọ́wọ́ rẹ̀. anilina sa'adata afiyana. njó ló ma tó kù njó lèmi náà ma tó kù. anilina sa'adata afiyana. wa mablaguna sa'ili ulana bihurmati khayri khalikillah. ntòsí ọlọ́run wa ní ká máa wí nínú Laylatul Qadri tá a wà ń bẹ yìí. Laylatul ẹ̀dá tó Qadri. yọ ọlọ́run gbogbo ẹni tó ṣe pé ẹkún ni ní gbogbo ìgbà ọlọ́mọṣà bá wa pa á lẹ́rìn. anilina sa'adata afiyana. ọmọlẹ́lòmí ń fẹ́ bí láyé ké bímọ gbogbo nǹkan ló jẹ kódà bá ní kó jẹ̀gbẹ́ rẹ̀ yóò jẹ́. anilina sa'adata afiyana. bẹ́ẹ̀ bá rí ibi tí ojú ọmọ ti pọ́n ẹlòmíì èèyàn mọ̀ pé ọlọ́run ọba ńlá ni. anilina sa'adata afiyana. gbogbo ẹni tí ń sùn kọ́ ọmọ àtàwọn tó súnmọ́ wa àtàwọn tí wọ́n jìnnà sí wa àtẹnitá mọ̀ ọlọ́run wọlé Laylatul Qadri ọlọ́run bá wa jẹ́ kí ọlẹ̀ ayọ̀ sọnù wọn. anilina sa'adata afiyana. wa matlabuna sa'ili ulana bihurmati khayri khalikillah. ẹlòmíì ó ti bí àmọ́ bíbí tó bí àwọn ọmọ kalẹ̀ àwọn ọmọ náà wọn ò wúlò fún. Laylatul Qadri ya Rabbana. èyí tí mú gbó èyí tí ń ta tẹ́tẹ́. Laylatul Qadri ya Rabbana. gbogbo oríṣiríṣi ìwà abú tí wọn ò yẹ kán máa bá lọ́wọ́ ọmọlúwàbí náà ń bá lọ́wọ́ ọmọ ẹlòmíì. Laylatul Qadri ya Rabbana.
èyí tí ń tẹgbẹ́kẹ́gbẹ́ ń tẹgbẹ́kẹ́gbẹ́. anilina sadata. ní wọ́n ń ba òbí mi nínú jẹ́ pé ọlọ́run ṣàánú mi lérí àwọn ọmọ tí mo bí yìí. anilina sadata. ọlọ́run wọlé anú ooru lè látìlẹ̀ kádìrì ta wà yí gbogbo ẹni ọmọ rẹ̀ tí ò tí ì ṣe ń tó wù láyé tí ń jẹ́ bànújẹ́ fún ọlọ́run mọ́sà bá wa rọ̀jò òdùnnú sínú wọn. anilina sadata fiyana. wọ́n máa ti lábùnà. naza ili ulana mi ori madkhai ri khalikillah. ẹni tó ṣe wípé kì í sọ ọmọ ní pírọ́blẹ́mù tiẹ̀ oúnjẹ jíjẹ ni. Lailatul Qadri ya Rabbana. ó ti tọrọ débi pé kódà yín tún tọrọ lọ́wọ́ ọ̀tá rẹ̀. Lailatul Qadri ya Rabbana. ọlọ́run má jà jẹun ọ̀tá wa. Adilina sadata fiyana. ibi ó burú fẹ́ lómi dé bó bá wà ní tí ó jẹ tí ò bá rí bọ́tà bá na búrẹ́dì sí yọ jẹ́. Adilina sadata fiyana. ọlọ́run má fẹ́ bi pa wá débi pé àwa lọ sunkún lọ bá ọ̀tá wa. Wa ma talabuna zaili ulana. ẹlòmíì ìyàwó ni ń wá àmúbọ̀ yìí pọ̀. Adilina sadata. tó bá fẹ́ léyìí láàrin ọ̀sẹ̀ kan yóò tún bọ́lẹ̀. Adilina sadata. ẹlòmíì ọkọ ni ń wá bó bá fẹ́ léyìí láàrin ọ̀sẹ̀ kan yóò tún bọ́ lọ́wọ́. Adilina sadata. òru tá a wà yìí òru àlùbáríkà Lailatul Qadri gbogbo tí ń jẹ́ràn àbànújẹ́ lọ́kàn ẹnìkọ̀ọ̀kan wa ma min abudin illa wa tazilu qadama usha amaba kò sẹ́ni tí ń bẹ láyé tí ó rìn tí ò ní níbi tó kù sí. Anilina sadata fiyana. wọ́n bá ti jókòó lẹ̀ yìí táwọn wọra wa yìí tá a jẹ́ ọ̀ṣọ́ fúnra wa ó níbi tí nǹkan ń dún kálukú lọ́tọ̀ọ̀tọ̀. Anilina sadata fiyana. owó kọ́ ni pírọ́blẹ́mù ẹlòmíì lówó àmọ́ kò ní fọkànbalẹ̀. Anilina sadata afiyana. ẹlòmíì sì ní fọkànbalẹ̀ àmọ́ gbogbo ntí òun fẹ́ láyé rẹ̀ lálàáfíà ẹlòmíì ní owó ní ọlá ó ní iyì ó ní ipò ó ní àgbéga ó ní gbogbo nǹkan àmọ́ kò lálàáfíà. Anilina sadata fiyana. àlàáfíà ojú tó fún ọ òfin rí n tó wù ọ ẹlòmíì yóò lo gíláàsì kò rí na. Anilina sadata. ẹlòmíì ò bá lo gíláàsì tó bá rìn yóò dàbí pé wọ́n da ìgò lẹ̀ ni. Anilina sadata. ìwọ rìn lóru orin lálẹ́ orin láàárọ̀ orin lọ́sàn. èsì táwọn wọlé. Anilina sadata. o máa dálẹ̀ kọjá kó o tó rìn. Anilina sadata. ọwọ́ rẹ̀ ọ̀kan ẹsẹ̀ rẹ̀ ọ̀kan ojú rẹ̀ ọ̀fọ́ etí rẹ̀ òdi èso di. Anilina sadata fiyana. Wa ma talabuna zaili ulana. Mi hurimati khalikillah. ọlọ́run wọlá títóbi rẹ̀ ọlọ́run wọlá agbára rẹ̀ ọlọ́run ẹlòmíì àgbàmọ́ tí ó gbàmọ́ nù Ramadan láyé ló ń gbà yìí. Anilina sadata. ta ló lè fọwọ́ sọ̀yà pọ́n ọdún tí ń bọ̀. Anilina sadata. ọdún tí ń bọ̀ ti pẹ́ jù ta ló lè fọwọ́ sọ̀yà pọ́n òun sọdún. Anilina sadata. ẹni inú rẹ̀ bá dùn ní sọdún. Anilina sadata. ẹlòmíì ò mọ ìyàtọ̀ ẹlòmíì ò ti ẹnìkan sọ fún mi pé bẹ́ẹ̀ bá sọ pé kò sówó òun máa wá wò pé kò sówó àwọn ọmọọgbà tó wọ́n ń bẹ dépò gbà tí ò sówó. Anilina sadata fiyana. wàá dẹ̀ máa sọ pé o broke kí ni àwọn ọmọ gbà nígbà táwọn ò ní. Anilina sadata. òsì yìí ń bẹ lára ẹlòmíì débi wípé òsì rẹ̀ ó gbẹ́ ní ó gbé pílò ní. Anilina sadata. ta ló lè dẹ̀ wá lára ta ló lè sàásì kí fún wa. Anilina sadata. òru náà láwa yìí gbogbo tó wù ọ́ ló ń jẹ gbogbo tó wù ọ́ ló ń rí kò sí ní tèèrí. Anilina sadata. àǹfààní ń bẹ fún ọ kó ṣe tó wù ọ́ láyé. Anilina sadata. láti pé bó o ti ń ṣe tó wù ọ́ òun ni gbogbo tó wù ọ́ tó ń ṣe òun ni wọ́n padà béèrè lọ́wọ́ rẹ̀ nù sàré o. Anilina sadata fiyana. Wa ma talabuna zaili ulana. Mi hurimati khalikillah. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwwun
تحب العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا فاعف عنا واغفر لنا وارحمنا. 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 يا عفو فاعف عنا. يا عفو فاعف عنا. يا عفو فاعف عنا. يا عفو فاعف عنا. رب إني إني قد علمت بالذي قد كان مني من ذنوبي ومعاصي إن نفسي قررتني. يا عفو فاعف عنا. يا عفو فاعف عنا. ليتني كنت جمادا أو نباتا أو ترابا مطلقا أو حيوانا أكون إذا مكلف. ليت أمي لم تلدني. يا عفو فاعف عنا. أنت من قد قلت أخا في جميع المذنبين هديني إلى دين غيري في خلائق وجلائي في سواد الليل أدعو. وأنا رب المجيب ادعوني عبدي تجدني. يا عفو فاعف عنا. Ọlọ́run gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ wá kalẹ̀ tí wọ́n ti lọ ọlọ́mọba kẹ́ gbogbo wọn. Àmín. Bàbá wa Ṣéhù Sàláàtì àtàwọn tó bí wọn àtàwọn ẹlẹ́hà wọn àtàwọn ọmọ wọn ọlọ́mọba kẹ́ gbogbo wọn. Àmín ya Allah. Gbogbo òkú mùsùlùmí látòkè délẹ̀ ọlọ́mọṣà bá wa kẹ́ gbogbo wọn. Àmín ya Allah. Ọlọ́wọ́lá gbogbo àwọn tá a tọrọ fún yìí àwọn náà ti gbàwẹ̀ yìí rí láyè àmọ́ wọ́n dẹni tá a ń tọrọ kúlú aláwọ̀ fún. Allahu akbar. Bí wọ́n ti máa tọrọ rẹ̀ fáwọn náà níjọ́ kan nù ní. Ọlọ́wọ́lá títóbi rẹ̀ Ọlọ́run gbogbo kádàrá bu tí ń bá ń bẹ tó jẹ́ àkọọ́lẹ̀ lérí ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run bá wa yí padà sí dáadáa. Àmín ya Allah. Ẹ ṣáámi dáadáa. Àmín ya Allah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Madadi tu yadi إليك الكي tamudda يديك نحو يدي. لا إله إلا الله. لا إله إلا الله. litukisani إذني وتوصلني ila ma به لي رشدي. وكيف وإنك رهيت تتركني ونار شوق الشوق في كبدي. لا إله إلا الله. لا إله إلا الله. يزول بنا من يسود لنا ذنونا ضبقت بلدي. ألم يعلم لو
لأنك به خفي ناصر الأبد فإنك ولد تذر ما ينادي باسمك الصمد لا إله إلا الله لا إله إلا الله فهيا على وهيا على لمن يدعوك في قبلي فهيا على وهيا على لنا يا صاحب المدد مددت يدي أنا وجميع من يهواك من ولدي لا إله إلا الله لا إله إلا الله نقول هلم يا سندي هلم هلم يا وددي لا إله إلا الله لا إله إلا الله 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 لا إله إلا هو الله الله لا إله إلا هو Indomie fún ọ tí wọ́n ń pe Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó wá padà. Allah la ilaha illallah Allah Àmàyítà wìtà ní wíwí ìtàláyé. Allah la ilaha illallah Níbo ló dúpẹ́ olójúdé? Allah Níbo ló dúpẹ́ olójúdé? Owó ní ìkan ló máa pariwo kò ní láyé. لا إله إلا هو لا تشكون بغير ربك شدة الله الله لا إله إلا هو هو العليم عليم وغيره لا يعلم الله الله لا إله إلا هو bọ́ọ̀bá kọ ẹ̀mí kúkúrú fún wa tẹ́lẹ̀. Ọlọ́run pàṣẹ àti àwọn alágbà Ọlọ́run. لا إله Ọlọ́run fi sọ ẹ̀ sọ wa إلا láti هو الله níbi ìta máa sọ àti ibi ìta máa sọ. الله لا إله إلا هو أدعوك ربي كما أمرت تدرها الله الله لا إله إلا هو يا ربي إني أزمت ذنوبي كثرة ولقد علمت بأن عفوك أعظم الله الله لا إله إلا هو الله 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 يا ربنا الله اغفر لنا الله يا ربنا الله اغفر لنا الله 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 لا إله إلا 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 الله ẹ jẹ́ àṣẹ àmì mẹ́ta mẹ́ta. آمين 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 يا الله Òrè tí mo wá ń bẹ lọ́dọ̀ rẹ o. آمين Ọlọ́run jọ̀wọ́
wá fi lé mi lọ́wọ́. ire tí mo fẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run ya Rabbi jọ̀wọ́ wá fi lé mi lọ́wọ́. Àlóore tí mo fẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ o. Àmín. Ọlọ́run jọ̀wọ́ wá fi lé mi lọ́wọ́. ohun tí mo fẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run ya Rabbi jọ̀wọ́ wá fi lé mi lọ́wọ́. Owó ni mo fẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. ẹ̀mí gígùn mo fẹ́. ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Àlàáfíà ni mo fẹ́. ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Àrísìkí mo fẹ́. ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Àgbéga mo fẹ́. ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Ọlọ́run jọ̀wọ́ wá fi lé mi lọ́wọ́. oore tí mo fẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. ya Rabbi jọ̀wọ́ wá fi lé mi lọ́wọ́. Ọmọ ni mo fẹ́. ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Àrídùnnú mo fẹ́. ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Iyì ni mo fẹ́. ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Ọlọ́run jọ̀wọ́ wá fi lé mi ọ̀la lọ́wọ́. la ilaha illallah. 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 Èyí tó máa fi lọ fi gbogbo èyí tí wọ́n máa fi ara tó máa fi jó àwọn jó burúkú. àkọ́sà ni wọ́n máa ń fara rẹ jó. Àtàwọn gbogbo àwọn jó àwọn gbẹ́sẹ̀ tó bọ́ọ̀dì ló ń fara rẹ jó. máa gbẹ́sẹ̀. dudu on dudu gbẹ́sẹ̀. kẹ. máa gbé ń bọ̀ bá wọnú sàré ó tún gbẹ́sẹ̀. ìgbàlódé àwọn olùsàdé ó gbé bọ́ọ̀dì náà. La ilaha illallah. ala la ilaha illallah. La ilaha illallah. ala la ilaha illallah. Àní kò tiẹ̀ ronú pé sódọ̀dún ti ń bọ̀ báyìí. la ilaha illallah. Ó yẹ kó rò ó bẹ́ẹ̀. ó yẹ kó lè máa rò bẹ́ẹ̀. Àbí kò rò ó pé sọ́dún tuntun gan. ó kó sókè ẹ̀sọ́ ọdún tuntun bẹ́ẹ̀. Èmi fẹ́ sọdún tuntun. La ilaha illallah. ala la ilaha illallah. La la ilaha illallah. la ilaha illallah. La ilaha illallah. ala la ilaha illallah. La ilaha illallah. la ilaha illallah. La ilaha illallah. la ilaha ala la ilaha illallah. la ilaha huwa la ilaha illallah. La ilaha amanu ala la ilaha illallah. la ilaha illallah. Inna anzalnahu fi laylatil qadri. آمين Wa ma adraka ma laylatul qadri. آمين Laylatul qadri khayrun min alfi shahrin. آمين Tanazzalu al-malaikatu war-ruhu fiha آمين bi-idhni rabbihim min kulli amrin. آمين Salamun hiya hatta مطلع الفجر Ma fẹ́ ìṣàṣe mọ́. آمين Ma fẹ́ ìṣàṣe mọ́. آمين Ọba jáṣe kú pọ̀ láyé. Ma fẹ́ ìṣàṣe mọ́. الله ما في زازما À ń dágbére ما lẹ́nu báwẹ̀. في زازما Ọba jáṣe kú pọ̀ láyé. ما في زازما الله Ma أنت fẹ́ ìṣòpin oore. الله Ma fẹ́ ìṣòpin oore. الله Ọlọ́run jáṣe kú pọ̀ láyé. Ma fẹ́ ìṣòpin oore. أمي ما في زازما ما في زازما ọba jáde púpọ̀ láyé àbí ìsàsì Allah anta matarani tasimahu kalami zalahu makani mala tazani Allah àbí ìsàsì ma bí ìsàsì Allah Ọba jáṣe púpọ̀ láyé. Bàbí Allah. Anta dhul jalali. Allah. Anta dhul kamali.
عظيما gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí live dátà lẹ́ ń rà lẹ́ fi ń ṣe gbogbo tẹ́ ń ṣe lẹ́ fi ń wò wá àti ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ìfẹ́ àwọn tó bí wa lẹ́ ní sí wa. يا كريم أبلي ọlọ́run wọlá gbogbo ń ta fẹnubà lónìí ọlọ́run mọ́sà yọ ẹnì kọ̀ọ̀kan kúrò nínú òṣì. يا كريم أبلي Allah. من جفا رجالي Allah. كما رجاك مثل لم تجب رجاه الله ما في ساسما ما في ساسما dákun jáde pé pọ̀láyé máa fi ṣàṣemá láéláé. Allah ìwòyí àmọ́dún Allah. àwa fẹ́ kọ́lé mọ́lé o Àmín. àwa fẹ́ ralẹ̀ mọ́lẹ̀ o Àmín. ọba jà ṣe púpọ̀ Ọlọ́run jẹ́ ṣe púpọ̀ ọdún láyé. má fẹ́ Má fẹ́ yín ṣàṣemọ́ fún wa. Allah la ilaha illallah. La ilaha illallah. La rasulullah. La ilaha illallah. Rabbana rabbal khalaiq. Rabbana rabbal khalaiq. نجنا من شر الزمان نجنا من شر الزمان واتنا منك سعادة واتنا منك سلامة ورضا ما لينا الأمال ورضا ما لينا الأمان Olúwa ṣìkẹ́ṣìkẹ́ fáwọn fáwa Olúwa ṣàforíjì fáwọn fáwa kò fi wá sálẹ̀ jàlá àwọn ẹni kò fi wá sálẹ̀ jàlá àwọn ẹni. على النبي الكريم صلى الله عليه وسلم.